ṣe rí àwọn nǹkan tí mo kó sókè yìí mo tún wá kọ probiotics ẹ mọ̀ nǹkan tó ń pè ní probiotics tó kódà àwọn èèyàn máa ń lọ sínú pharmacy wọ́n máa lọ supermarket wọ́n máa lọ ra probiotics wọ́n máa mú lójoojúmọ́ torí pé probiotics ó dáa gan-an ṣe understand so mo wá fẹ́ kọ́ yín ní natural probiotics pé tẹ́ bá ṣe fúnra ara yín wà lọ sí pharmacy wà lọ sí ilé ògùn tí wọ́n máa fáwọn èèyàn lóògùn lò so mọ̀ nǹkan tí wàá ṣe wà lọ wá ọsàn wà wá hó èpo ẹ̀ ọsàn múmu ní o citrus wà á da èpo ẹ̀ síbi kan báyìí wà á tún wá lọ wá ọsàn grape local grape ẹ ti rí inú ẹ̀ red òun ló wà lókè yẹn ìta ẹ̀ yellow bọ̀ inú ẹ̀ red wà á gé òun náà wà á gé ògbó èpo ẹ̀ wà á kó síbi gan wà á tún wá lọ wá ọsàn wẹ́wẹ́ èyí tó ti pọ́n ni o má lo dúdú o ọsàn wẹ́wẹ́ tó ti pọ́n tó máa ń pè ní lime wà á gé èpo òun náà wà á kó síbẹ̀ wà á lọ wá lemon tó máa ń pè ní goin àbí ìjàgoin lemon yẹn ó máa ń tóbi ó máa ń rí gbàgùngbàgùn báyìí ó máa ń dàbí àwọn ọkùnrin tí ò fine tó dẹ̀ fẹ́ fine girl yẹn tẹ́tí mọ́ ẹ̀yìn báyẹn ó máa ń dàbí wà á gé gbogbo ẹ̀yìn ẹ̀ kúrò wà á kó ẹ̀yìn ẹ̀ síbẹ̀ tó bá ti wá kó gbogbo ẹ̀ síbẹ̀ tán wà á wá jáà kan wà á fọ dáadáa o tó bá ti wá rí jáà yẹn wà á wá dà sínú jáà yẹn wà á wá lọ wá ọ̀pọ̀ òyìnbó mọ̀ nǹkan tó ń pè lọ́pọ̀ òyìnbó ẹ ti rí picture ẹ̀ pineapple wà wá gé gbogbo èpo tiẹ̀ náà má wà selfish o kó gé pineapple díẹ̀díẹ̀ mọ́ o torí ìwọ o lè lọ máa fi kíní máa ré èpo ẹ̀ báyìí no wà gé pineapple mọ́ tó bá ti wá gé pineapple mọ́ yẹn wà wá tún un náà wà wá fi garnish ẹ̀ ní gbogbo ẹ̀gbẹ̀gbẹ́ nínú jar tó fi sí yẹn o need láti ṣe wàhálà kan bu omi sí tó bá ti wá bu omi sí tán tómi yẹn ti mú dókè kan lọ wá sugar cube bóyá bíi 4 àbí 5 kan sọ sínú ẹ̀ ṣé mo nǹkan tí ṣúgà yẹn máa ṣe ṣúgà yẹn kò ní effect púpọ̀ tó fẹ́ ṣe ń bẹ̀ o torí pineapple ó máa ń dùn pineapple máa toró sí kinní yẹn tó máa jẹ́ kó dùn fún wọn tó like jẹkújẹ wẹ́nu ẹ bó ṣe ń rí yẹn ṣúgà yẹn máa jẹ́ kó wá ferment tó máa ferment dáadáa tó máa toró tó bá ti wá toró bẹ́ẹ̀ yẹn every day ó possible kí kinní white máa yọ sórí ẹ̀ sórí kinní white tó ń yọ sórí ẹ̀ wàá máa rí kúrò tó bá ti yọ síbẹ̀ wàá rí kúrò tó bá ti yọ síbẹ̀ wàá rí kúrò but make sure kó gbé sí fridge ṣógẹ̀ tó bá gbé sí fridge bẹ́ẹ̀ yẹn ó kàn máa tutù ó máa dán ó dàbẹ̀ ní pé kó mú ara ẹ̀ báyìí kó fi cream pa ojú ẹ̀ kó wà nínú AC tàbí kó wà nínú snow ṣé o mọ̀ pé ojú ẹ̀ ní dúdú bíi ti tèmi báyìí sí ó máa fresh ó máa fine dáadáa so tó bá ti wá di after 7 or 8 days wàá kàn gbé probiotics ẹ̀ ní wàá kàn ṣí tó bá ṣí báyìí ó máa yọ gas jáde bẹ́ẹ̀ ni kó ẹ̀ṣẹ̀ gbé jáde láti factory tó bá wá mú ó máa wà juicy ó máa dùn débi pé tó bá mú gan àrùn kan máa sáré kọjá nínú ẹ̀ ó máa yàn ṣe inú ẹ̀ dùn ní pé ó feed òun ní nǹkan tó dáa so ara ẹ máa jọ̀lọ̀ wọ́n náà wàá enjoy ara ẹ kò ní máa rẹ̀ mọ́ wàá láàgùn dáadáa wàá sùn dáadáa tó bá wà ní bed wàá ṣe badminton dáadáa everything máa lọ dáadáa so get so probiotics kan ni mo kọ́ ẹ̀yẹn o ní láti stress ara ẹ máa lọ ra probiotic oníbíàbí 5,000 per day tí wàá lò fún one month that is 150,000 but tó bá gbówó pọ̀ lọ́wọ́ ẹ o lè send 150,000 yẹn sí mi má bẹ́ẹ̀ ṣe probiotics yìí má bẹ́ẹ̀ ṣe púpọ̀ tí wàá mú fún 1 month pé o dẹ̀ ní stress ara ẹ̀ so get fún content báyẹn kàn follow wa ní Instagram, Facebook àti TikTok àti YouTube @Asiwaju elégbòogi ó dàbọ̀.